Iku odoro. Ah. Odoro. Iku osheka. Ah. Osheka. Eyi to se yo da. Eyan ma kure ti le toko e ku idaru expensive toku. Adedayo omo la fe to rele. Expensive to papoda to dono ogbe o se ile nje niyan Adedayo omo la fe eni rere lo olore mekunu o dojo mi ojo re aimoye eda lore mi saanu fun o ga ile nje niyan eyin o se lu te wa laye e je fi gbe si aye expensive kogbon ka ye o le yeyin ju expensive lo ko fore mo ninu ebi ko fore mo laarin ore gbogbo aye lo gbadun expensive Adedayo omo la fe omo ekure lo mi mejo pejeji lala ala re nbe ninu oke omo ekun omo owa akure oloye mekun akure lo mi mejo pejeji lala omo amuda sile fogun enu pani akuku pani ya jogun enu ni jirin nla o di gbere expensive omo loke meji takotabo okan jari nje okan jato sikorun gbogbo ara ipinle ondo gbogbo omo yoruba gbogbo omo nigeria ti letoko e tun gba o number mi re 08054795965 oya e tun gba lekan si 08054795965 ti won ba bi yin lere bi pe ta lo korin ewu sinu awo ke so pologun dudu ni so ti to bi re apa keji re apa keta tun bo loju ona o n bo loju ona de.